fòjìre gbogbo ọmọ yorùbá nílé lóko ní gbogbo ìpínlẹ̀ káàrọ̀ òjíire mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ yorùbá. Ẹ jẹ́ ká ronúwò o, torí pé àdámbàkọ́ jẹ́ kò mọ̀ pé lé ara òun lòún bà jẹ́ o. Ológun kọ́là ń bà jẹ́ o, Buhari kọ́là ń bà jẹ́ o, Tinubu kà ń bà jẹ́ o, ọrọ̀ ajé ara wa àti ìlú wa là ń bà jẹ́. Ẹ jẹ́ a ronúwò dáadáa. Aláàfẹ́ bọ́lọ́pàá ṣe ń fìyà jẹ gbogbo àwọn ọmọ wa àtọ̀dọ́. Ìjọba àpapọ̀ láwọn gbọ́ àwọn gbà, a sì fi ẹ̀wónú gbogbo wa, a fẹ̀wónú, a fi ti àwọn ọ̀dọ́ wa, a fi tì wọ́n sójú agbami. Wọ́n dojú agbami tán, a yọ ṣọ́ọ̀kì apadà lẹ́yìn wọn bí wa Yorùbá ṣe rí. Ní gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ kóòtù òjíire, ìpínlẹ̀ Yorùbá Èkó tó jẹ́ ìpínlẹ̀ tó níláárí jù tọ́rọ̀ ajé gbogbo Yorùbá wà, òun là ń bà jẹ́ o. Àbápínlẹ̀ kankan jẹ́ ní ìlú àwọn ìran kẹta nílùú àwọn Ibo, àbá kankan jẹ́ nílùú àwọn Edo lẹ́yìn àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n jáde o. Ẹ jẹ́ ronú dáadáa o. Àwọn jàǹdùkú apààyàn olóṣèlú tí wọ́n fẹ́ẹ́ poyè Tọ́lá Lọ́ṣọ́gbó kì í ṣàwúsá, kì í ṣe Yíbò, àwa ara wa náà ni o. Àrò dáadáa o. Àbùsẹ àní tí wọ́n bá lọ́gbọ̀n ọjọ́ níta lẹ́yìn tíjọba ti gbọ́rọ̀ wọn tán, a ní United Nations, ń bọ̀ United Nations kankan ò ní wá o. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Philippines nígbà Philippe Duarte tó di ààrẹ wọn, tó ní gbogbo ẹni tí bá mú gbáná tí mú kokéè tí mú gbó kí wọ́n máa pa wọ́n, wọ́n ti pa tó lé lẹ́gbẹ̀rún márùn-ún, United Nations ò débẹ̀ o. Ṣùgbọ́n gbogbo ọrọ̀ ajé Èkó la ti bàjẹ́, àwa náà la sì láwọn Oòdùà. Ṣé bá a ṣe ń wò Oòdùà rèé? Àkọ́ ń balẹ̀ ara ẹ̀ jẹ́, olóhùn batàdà jẹ́. Àjẹ́ aṣòótọ́ ọ̀rọ̀ fúnra wa gbogbo káàrọ̀ òjíire o. Ibi tó dé yìí, a tún ṣe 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 ààfin ọba àlàyé Lẹ́kọ̀ọ́, a tún lè kó ńbẹ̀. Gbogbo ibi ọrọ̀ ajé wa Lẹ́kọ̀ọ́ kò sí mọ̀lẹ́bí kan nílẹ̀ kóòtù òjíire ilẹ̀ Yorùbá tí ìran rèé jẹun Lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ àrò eléyìí dáadáa, ẹ jẹ́ àrò dáadáa, tí Tinubu kà ń bà jẹ́, tara wa là ń bà jẹ́. Nígbà tí gbogbo ogun lọ́kọ̀ bá padà délé, ọmọ kúta, òwú kúta tó wà Lẹ́kọ̀ọ́ tí wọ́n bá padà délé, ìlú kálukú yín tí wọ́n bá padà délé, lẹ́ẹ̀tọ́ mọ̀ pé ń táwọn àjòjì tí wọn ò fẹ́ kó dáa fúnlẹ̀ Yorùbá tí wọ́n ń wá, ó ti ṣẹlẹ̀. Irọ́ tá à ń gbé tanra wa, èyí tí Sowore ń ṣe ń bẹ̀ ló pọ̀. Orí omi táwọn èèyàn Sowore wà, orí omi ò lè bàjẹ́. Òfò ẹsẹ̀ tí ò ní nǹkan, ikú wọlé ahoro bá ń sá. Ẹ jẹ́ a ronú, ká ronú ara wa. Ọrọ̀ ajé Èkó tá à ń bà jẹ́, ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá là ń bà jẹ́ o. Ọọ̀ni Ọ̀fin Fẹ́rọ́rí Aládé sọ fún gbogbo wa àtọ́básanjọ́ ń jẹta wípé ẹ jẹ́ a ní sùúrù, ẹ kú baba, ẹ ní òwí dáa. Ṣùgbọ́n nílẹ̀ òní tó mọ́, ológun làwọn kọ́. Ológun èyí sọ̀tà wà, wọn èyí sọ̀tà wà, Buhari èyí sọ̀tà wà, wà lọ́ta ara wà. Àwa lọ́ta ara, ṣé NPA ta dáná sun? Ngbà wọn bá ní kolú kí iléeṣẹ́ NPA ó padà sábùjá, sáwàkọ́lá sọ́ọ̀tì. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ àyájú wa lẹ̀káwọ́ o. Ológun dúdú, àwíkóńkó, ẹ̀sà bọ́ọ̀d, gbogbo yín ẹ̀ wí kankan ní ìsìn ilẹ̀ Yorùbá ní ń bà jẹ́. Tinubu kí ń balẹ̀ Yorùbá jẹ́ alábàjẹ́. Ọdún mélòó ló kù fún Tinubu mọ́ àgbà, ó ti dàgbàlagbà. Ìwọ̀nba tó ṣe kó tó di pé bàjẹ́ báyìí, ilẹ̀ Yorùbá Èkó mà bàjẹ́. Ìwọ̀nba nǹkan tí Buhari ṣe kò mà sọ pé kẹ́kọ̀ọ́ ó parun. Wọ́n fẹ́ poyè Tọ́lá, Buhari kó ní kí wọ́n wá pa o, Yorùbá ara wa náà ló fẹ́ pa o. Ẹ wo gbogbo ọrọ̀ ajé wa tí wọ́n ti bàjẹ́, ẹ wá sọ iye ọrọ̀ ajé tó ti dorí kodò tí wọ́n ti dáná sunlẹ̀ Ibo. Ẹ sọ tilẹ̀ Bìíní fún mi lẹ́yìn ẹlẹ́wọ̀n tó jáde. Ẹ jẹ́ a ronú,
abuse buse aparo paro ani United Nations bo United Nations ko ni bi kan wa United Nations ni bi kan wa in ton chele ni Philippines United Nations lo be in to ro gbo fun lu won ni won se in ton chele l'America olopa tin pa dudu lojojumo United Nations lo ewo Cameroon awon eleya wa ti won je English speaking part ni Cameroon won pa Lambazonia odun kejire ti won tin pa ogun logo eyan United Nations debe e ma je sowore o ku adun ko eru e ma je akora wa na adun ko eru ta ba ti e fe gba visa tori asylum e ma je aparo tara wa abusebuse lana titi doru moju ani Eleanor Badmus ti ku Eleanor Badmus o ku Eleanor Badmus o ku gbogbo won ta ni won ku ni won jade pa won o ku e ma je ba o ta ba ba oro aje Eko je ile Yoruba pari o ile Yoruba pari o ejo mo ro wa eje apetu sira wa nu ara atako ni wa so fun agboto eje apetu sira wa nu gbogbo en to ba fe ki Eko baje ki le Yoruba o baje iranjiran re oni je eyan o baje e ma tweet iro be ba npe Larry Clinton ko ni nkan ti o se nle yi te ba npe United Nations won oni ti won se bad professor bande amina enikini ala ofunfun ni enikeji eyan wa loke oya ni eniketa eyan wa loke oya ni United Nations ta ba ti fe gba salon ta fa gba refuji e ma je abale ara wa je won e se revolution ba se se yi o e je aworan e je ayaju wa le ka woran awon yoku eya yi ran yoku ni le ko tu ojire ati ranketa e wa so bi oro aje won kan so ton ti baje ko si e wo n ta so e koda ogun logo omo Yoruba lagbole niran ni won jeun ni ilu Eko asi baje awa abuse ani soja lo baje awa la baje soja e so sa wa awa la baje ebi soja lo jade losogbo lo jade musi loni ti won paro wa si wa nu TVC ta sun kilo kan soja mi TVC kilo kan Buhari mi TVC ngba abuse Atunde channel kilo kan channel gbogbo erongba wa e ba won ni won mo gbe jade faraye adanasun ako n bale ara e je lo n bale adaje ah ko ye wa yo ye wa lola e ma je ope e ma je ope ologun se kini kan awon agbejoro wa na won buse won la won lo United Nations melo ni won lo lori Ambazonia United Nations melo na lo lori Syria United Nations melo ni won lo lori America America buse won ko United won ko ni UNICEF e ma je won o ta yin je ti won ba pa oro aje wa run o tan se be se wo odua re ase n toro e n paro e n tora yin je ni ngbe ba pa oro aje te fi jo odua tan ki le fi je eyan mo eleyin se kolopo o mo ki o mo fi aje wa mo won na ijoba lo n gbo n gba won ni ko n le ogbele awa duo alaagbofin aagbokilo Olorun to da wa gan lo fi wife ati kilo kilo de eja bara wa so to oro eja ta ba poro aje korun ile Yoruba parun ko kan Hausa ko kan Fulani ka ye paro tara wa je eleyi yato soro June 12 e ma je paro tara wa je mo o ejo o ni ti soro n lo lori alade o n lo lori gbogbo wa o ti soro o ni eni suru gbogbo na soro ajagun fe ti o ba sojo na soro e je ani suru ko lede o rogbo ologun e so ta wa ologun so logun lo ni ka polopa lana ni ta toju mo mo la tin polopa awon agbejoro ti oni eduo won o si nbe o omo wa loke okun o gbogbo lawyer to ni ki Yoruba o duro ki won ma kuro Lekki omo wa loke okun won la won lo United Nations
eyin oku la gbo kete se en to ti se en to ba ti ku so wa be won lawon o ologun ti e lo mo en to wa be so ologun ti e renrin si loni ni musin so lo wa pa lan le tudon renrin loni burate e short ayi buari ke e short ayi awa lo ta ara wa ati je kiran keta oko boro wa o egbon ti Nnamdi Kanu so o oro aje ile Yoruba ajoko eyin ati gbogbo wa ta ni teni kan ba duro United Nations o debi kankan ri o kini je United Nations apajopo owo gbogbo wa.